mo lọ sọ́fíìsì ọ̀gá sí mo ti bàtà máa débẹ̀ sí mo ń gbọ́ nǹkan obìnrin ohun tí mo dé ń gbọ́ yẹn ń yàn pàápàá rárá. since tó ti jẹ́ wípé wàá ṣọ́ ọ̀gá ní company abẹ́ta kò wọ́n na ọ́fíìsì wọn kó lọ bá wọn kó ní pẹ́pẹ́sẹ́ ọ̀gá o mò ń gbọ́ wọn obìnrin wo ló wà yín wá. bó ṣe rí yẹn tó bá rí wa máa gbóòórùn pé ààbò fi tó nice ló ń rùn lára bọ̀bọ̀. irọ́ ni ò ṣì iná lọ́rùn lára ẹ̀. fídíò tí mo sẹ́ndì sí ẹ̀ má jẹ́ kó yẹ lẹ́nu tó bá bá lórí social media káàkiri. kí ni gbogbo nonsense tó ń sẹ́ndì sí mi ibo ló ti rí fídíò tó sẹ́ndì sí mi. bó ṣe ń fẹ̀yìn rìn náà wájú lákàn rí. ẹ̀rí wájú. kájọ ṣe kí nínú mọ́tò lọ́sàn-án gangan. ṣé ní ìmọ̀ ọkọ̀ tó kù ìgbà àwọn tó ń bọ̀ àwọn ibo lè fèsì ọ̀hún àti kò sí ẹni tó fẹ́ wọlé mọ́tò. aláṣejù ni bàbá ó dẹ̀ máa tẹ́. níbi tí bàbá ẹ rí ìfàdé ó máa di lì ẹ̀ ẹ ti gbọ́ rí àwọn Chinese ló ń jẹ́ bẹ́ẹ̀ àjọ kọ́tíṣùpàṣù ni. obìnrin ni mo mọ̀ tó máa ń tẹnu bọlẹ̀ tó máa ń gbé bọ̀n owó tuntun ní ìtọ́kùnrin. máìjì ò sínú dictionary tèmi ṣòro ọjà yìí ọjà tó ń ó sì ṣe kí ni. ó ń tà wàràwàrà.